السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. أعطيك إشارة يكون وارد. مشوكي كونفرنس دارو نايم تي مو شي كون ريسنتلي. نعم. سو أي نو وا لا لا وان تي مو كو بان بي. بين. جي لي شالا يكون وارد مشوكي باتي كوني كونفرنس. بسم الله والصلاة والسلام على رسول الله وآله وصحبه ومولاه والحمد لله. Conference Daaru Naim o je conference kan ti o je conference international conference ti won ma kesi gbogbo awon onimimo si lagbaye lati gbogbo orile ede ile larbawa ati gbogbo orile ede islam lo wa ni agbaye ati awa ti an be nle mi na je kan awon ti won pe lati wa funi topic bi o so oro nbe mi na je kan awon to dili fa paper ni ni ibe ye. Won fun mi mo do topic se fun mi ni topic fiqhul waqi fiqhul sharia wa fiqhul waqi al mafahim wal ma'iyyah fiqhul sharia oni fiqhu olon so anabi so ite ba so pe qur'an ati sunna fiqhul waqi oni pe agboye nkan ti sele to tun si pe bi filani ta fe de sori fiqhul nasu ya ko fiqhul sharia oni fila fiqhul waqi ni pe ibuladi fila yen si yo fi ba fe yo fi ba ibe mu yen ni fiku wa kiti mo soro je lori walhamdulillah mo salayi ni pa bo ni fiku nasu ti wa bo ni fiku wa kiti wa ati bo ni ati bodo mi lo mejeji po lai fi kankan le pe mejeji jo sise po ni okay so ta ba wo conference kan so yi aye pe gege de si so awon opolopo awon apa ni ni south west ni na mo wa le ben awon ran mo kan so pe la koko gbogbo bọlọn ti do mi yen niye ko so mi ti o wa laye to je pe eni ko awon ko ma se kan awon ko ma se kan hata nkan ti o da mu fi fe sapuju nkan ti o da be n to gbe nkan ti o da kale ba kale a re n ti o tele de na opolopo awon kan die won le ma to nkan won tele n to da na be na ni lati lele ni awon afa to je ki boya oju ti tun won kan o kan yato sira won awon ko so yi pe eleyi owu mi awon ko so pe ko wu mi ninu awon ti ko wu awon na o so pe a not lord da imele fun ara won to je pe won kaluku o nlo inu o sa ti da sira won ni na okay but program ni ko na lara ko tan won so yi pe awujo awon ti won ma n ti ada da le ni to lara ko tan won so yi pe awon ko lo pa awon afa ti won ma n pe wa oda gẹgẹ bi eyin royin e journalist bi eti e sa fe to owo bo oju nkan ti won ba so be la bi so yi pe en to kaluku ba ri o yato sira won awon afa ti won pe lo won bidia boya nkan kan won ri ti en bi so pe bidia ni awa ta n participate nbe boya nkan kan la wa ri tawa fi so pe ke se bidia won se nbe tori pe a ri pe n to ye ki gbogbo wo jo gbaroko ti ni to si je pe ijoko suna ni joko ta ba ri gbogbo awon afon suna lagbaye nibe a ri awon shehu wa ka je pe south west tan so ina ni south wa agba to je baba akoko south arabia ita so pe se ni awon agba fa akoko se adiatulai ni abdulshid adiatulai kolon ko je ke mi wogo fun wa kolon ma ba ni se adikun dada won joko ti an ba wa nbe ti an kesi gbogbo awon baba baba nlanla awon shehu wa isa kedede won nbe nbe se diplai tmc won nbe nbe awon parafisa man wa an dr kosim badmos professor kosim badmos busa kuride ite na gbogbo ati awon be be lo baba lagbe ni gbogbo an ta bari ti an be ni iru joko be baba foju video wu lona ni oye kale bi o ti na le tabi ka gba fo ti na ipi lodo won o ti je bidia lodo an ti won yen o se bidia lodo won tori won ri pe ijoko to je ijoko suna la fi ri gbogbo awon bayi nbe lawo ma won na to fi kopa nibe aru si se opolopo awon yen ti le ka ko won ijoko ti pe baya won wa lati ile saudi arabia lati ile kini won kaluku lo wa ti en si joko ta n so nbe oro to je omo oro quran ati suna ni to je pe gbogbo to ba gba quran ati suna wo la ma n gbe yewo nbe ai gbe to je won ri dia ai gbe yewo nbe yìí kan ó tàn dé lórí social media nígbà tẹ́ ń sọ̀rọ̀ nípa pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n sọ pé àwùjọ oníbídà ni sógámù yẹn láwọn èèyàn máa lọ
ma wa program kan to fi kaaji eto yen to je pe fun na wa ba ni South Africa o wa nbe ba ti de ti so pe lo pa ni fe so yi mo wa na video yen to wa generate orisirisi oro o se se ja mo koko to bi ki kini bawo le se mo ti ta won ni o ma pada wa eseun mo mi ni o gbodo wa fatin gbodo la kari lo ni farasa farasa ni farasa ni pe ki owo yi soku so oju sokunu abi ababa wa ke yin wo yi sin kan la koko awon ti mo lero yi ti boya won wa be te si ni won wa se ja wa fa mi na se an wa nipa yi pe ajo wa po ni a de ma ara wa nta fi mara wa ni pe amabu kaluku ti nbe ni kokan sise awon ta wi won en ti o je oga ti o je oga ti won don sise po be se ko mo ni sise po ko se o le dola ke mi na gba se o ki je pe mi na n ba ru awon oga be na sise o mi so lo dibe yan rara o but awon oga to ri pe ko possible ko ge yan wa lati bi kan ko je pa ni wa pade e yan mo fi mention yi pe ka so ri pe bi ti a wa loni yi ba won ta ri nbe ti won sise labe oga yi to ba je pe boya olodun ti e so yi pe boya ko mo wa nbi loni ora yen ni ko wa lola lati wa pade en to je oga ati olori won nti na ora yen ni ko wa ti en ba ko wa joko ti nkan wo si ma se nkan lo ora yen ni ko wa pade oga re koda yo fi sapale eyin pe oga mi wa so lede de yi o emi na si wa pade lati wa ki mo so pe baba ri won ni bi a ri won bi conference joko ni joko ta inshallah nitori asiko lara opolopo ni won so won ikan ti mo fe mu jade na ayo na ni pe ko si ko bi o pe ki a won ni oga na olatara pe oga to ye pe won ja won yoro bi ka ko ti yoro ni to wa pe ti o pe ti ni Saudi Arabia ko ti wa applicable ni Nigeria mo o ni awon apa yi mo pe ti ni Nigeria latara pe bi a won wa ta ka re ada awon organization ni pe lakoko tin ba gboro yin ni dawa ti won se lawa na nse afa wa si ni won mi iru emi mo le so pe afa mi ni won to ja jo yo ke ni ajo se kini ni asiro se dawa ni dawa su ni won se gbe lowo bi mi na tin be lo nko je pe suna na le mi na gbe lowo ta wa afa wa yin it when about party people should go na dawa o ya to sira won be mi ba nsoro timi elomi le ma gba mi tin soro jo pe ah bo nti ma soro bayi be lomi ba nsoro ti e elomi le gba ti e lo je ko kanu ku lo le ni en ti pe olohun o fi fere si le mi je na lati so ti bi o toro afun suna ni won omo ya wa ni won afa mi ni opolopo won but agboye o kaluku nipa ba ti gbe o kini ko kan kale be lo mi ti le takke mi na mi ba nsoro ti pe o pe a ko gbe kale dada be le lo mi ti le takka na ipe gbe kale dada nitori na baba ni ti a gbe wa o le ma ba bi mu ko si dawa ti o ba bi ko kan mu iru fikir wa ki ta so ni si ona to kaluku o gba lo loya to sira won nitori pe bi o ba ni emi fe lu bi elomi le to yo ogbon mi yo tun fi lo lona ti o ti o se ti o tun da ju temi lo yo je ogbon ototo nse na je pe ile aye yi a se kini ni but tin to da ta n pe pe si oni ka sokan ona wo lati sokan ona ni ko je pe be mi ba wi nkan kan ti se pe quran mo tako tin tako suna ka ma so pa ku danu ka gba yi pe ibi ti gbogbo yi si niye o le je pe ti an lo wole ti temi o wole but won ma be mi na foju oyi pe nkan kan le mi na ri ti o fi so be bi awon na ba so nkan kan ti o ba wo ti o je pe ko yi sona ti mi na fe gbe gba niye ka gba yi pe igbiyanju ti mi na ni ke se nkan ti pe a ti turi e so yi pe a eni bayi ke se o suna ke se n ta bi pe yan pe yan se o suna o ni ti yo se nu sharia o ni ti o se ti gbogbo wa na si joma ti o gbogbo wa na la joma yo je pe o ta ko an ota ko suna ota ko ijma ota ko qiyas atawon nkan mi to ye ka jo ma ni inu sharia wa yi to n kaluku si jo ma mo fi fe bere latori emi te se interview fun loni e ri pe mo tun ti lo bo mi
nisi ijarun ni oro te so yi so sele ijarun yi je ni lo sele nisi o ti airport de ti wa ba mi ni se yoro yi o ti lo si qatar mi ati se wa se declare shafi won tun ti pe ase conference international conference ni lagba yi ni a ti wa nisi ati babone pass ati fe wole nisi nitori na gbugbo awon kan be ti mo fe fayo ni pe o ye ka bishi pelu to je mo oro muslimi ka mu ni kini dawa ti an pe pinsi dawa to da ni ojoju mi oju ti mi ti mo ti wo ni pe o ye ko je die die ni asiko ta lo awon si ri pe ta ba se bayen lo ran awon eyan wa ibi kini to na oju to ka lu fufu o ya to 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 na mi ni pe bi interview ten se fun mi to di pe ati fe board mi inshallah America. And brother Shiwa Hassan Hussein Ajatullah, and brother Shiwa won ti pe mi nbe, and doctor wa doctor Daaru Naim Conference won ti gbe set lagbara won ti atun ti lo gbe nkan mi sori social media ko ti ni ba wa ti afa ba nja o je na awon makio na awon strike o awon o ti se ogbugbe je na lati bi ti an lo yi pe ejo para nje o e ma daru o o be lori emi ti mo soro yi ko si sade lodo Olorun emi nda akoko militarism en ti o ko mu en ti an pe asi ti kokko mu se awon afa wa mudiru al-mudiru wa ajigini won ti pe won ti test mi lori sisi atawon lori si awon afa wa lori sisi tan ti pe even waziru biladi yoruba wazir won ti pe mi tan la fe wa ba mi mo ti kun le mo ti wa lona travel mi on do bolo ati mbadi but kini obodo on ka ko obodo tan mo go mo do lo ko si sade gbogbo on lagba lo bo si ro gbogbo awa ta jo ma ki na ka pane a bere ore tutun an baba wa sheikh ajatula won bi eju olojo ka ni pe she abun she ajatula olohun ko ma ni sanle sare won bi eju lori ti so kan je ti gbogbo wa muslimi wa pa gba wo mo won ni south west ati gbogbo muslim nigeria olohun bara kun yo si wa len ti yo di akoko en ti akoko ma pe si iso kan muslimi to ni da ku gbogbo wa o be lori mi o fi ka gbogbo awon afa wa gbogbo awon makin ka je ti gbogbo n ti se lori awon awon oro ka gba si oro awon afani e si oro ta ma gbe nigba ti awon gbe nkan ti oda pe na ko lo san ni wo.